lọjọ náà ni prophetess Ruth Oloyede ti gbogbo èèyàn mọ̀ sí Ruth Abena àlejò pàtàkì lọjọ náà ó ní honorable Wasiu Olatunbosun alámòjútó fúnròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọjọ́ kẹta oṣù kẹwàá ni o láàgọ́ mẹ́jọ òwúrọ̀ láti Rankara àti yín náà nínú ọjà ẹ kàn sí Edgar Kọmọláfẹ́ Olúwaṣẹ́un alága ìgbìmọ̀ tó mójútó ìwúyẹ fún ààrẹ tuntun wa nínú ọjà Ògùnpá Central gbogbo èèyàn lápè ti ìrìnàrà kọ́kọ́rọ́ aláti tóun tàtẹ́ ní. Ṣé ìwọ ò tí ì múlẹ̀? Súnmọ́ microphone. Èmi ò tí ì múlẹ̀, mi ò sí níbi ìbẹ̀ǹtẹ̀ mi. Ok, wọ́n ti wá ní kóhun tó múlẹ̀. Súnmọ́ microphone kẹ́ tó máa lọ. Kí ni àwọn tó fi múlẹ̀? Súnmọ́ sọ̀rọ̀ síbí. Sọ̀rọ̀ sí kinní yẹn. Wọ́n gbé bọ́ta lórí sílíìnì. Sọ̀tọ̀ láni àbò fi sójú ara. Wọ́n pọ̀ fọ̀ sí ni, wọ́n á ṣe pèsè. Àwọn tó wá ń gbàtàn tó wá mélé yẹn lọ́wọ́ tó wá mú kankan wá ní kí n tọ́lá. Ó tọ́lá. Ok. Iye wo ló wà ń gbà náà bó wọṣọ? Mo wọṣọ. O ò sì kankan ń gbà tẹ wà ń hòhò? Mo wọṣọ ń gbogbo gbà yẹn. Ó ti tọ́kùnrin mélòó báyìí tó ti gbé ọ fún? Mẹ́rin. Ọkùnrin mẹ́rin. Ṣé ìgbà wo ló rọ́dọ̀ ẹ̀? Ọjọ́ Monday. Mélòó ni tòní kò túká tó wá mú ọ? Ara ìgbà tí mo jí mo ẹ̀sìn ìgbà tí mo wá lọ wẹ mo rí àwọn ọmọ mi tàn dé. Tó wá mú ẹ. Ṣé ọkùnrin kan ni lọ́jọ́ kan àbò ń jẹ ọkàn lọ lọ́jọ́ kan? Lálẹ́ ọjọ́ tèmi tí mo yàn àná tí mo débi tìyẹn mẹ́rin ni lálẹ́ ọjọ́ náà. Lọ́jọ́ kan. Bẹ́ẹ̀. Ọkùnrin mẹ́rin. Ọjọ́ tó kù ẹyọ kọ̀ọ̀kan àbí méjì méjì? Alẹ́ yẹn mo ẹsẹ̀ ìbẹ̀rẹ̀. Mẹ́rin lọ́jọ́ kan. Bẹ́ẹ̀. Ṣé wọ́n á ba ẹnu ilé tó ń gbé ni àbó wọ́n mú ọ lọ wọ́n mú ẹ lọ bá wọn? Wọ́n á mọ́ ń bá yẹn ni. Wọ́n á ba yín nínú ilé yẹn ni? Bẹ́ẹ̀. You are 16 years old. Bẹ́ẹ̀. Ọmọ ọdún 16 ni ẹ́. Ọdún mẹ́rìndínlógún 16 years. Ṣé kó o tó lọ ìlú ti mọ́kùnrin ni? Kò ṣe tó ronú sí. So dọ́dọ̀ ẹ̀ are you virgin nígbà tó lọ dé àbó tí kò ń virgin kó tó lọ? Ntí kò virgin. Virgin ni ẹ nígbà tó lọ? Ni o sì ń ṣe mẹ́rin lọ́jọ́ kan? I don't understand. How can you prove that? O tí ọkùnrin kankan o tí ìgbà ẹni kankan tó fi lọ́dọ̀ ẹ? Bẹ́ẹ̀. Má parọ́ bí o. Bẹ́ẹ̀. Tó bá jẹ́ pọ́kùnrin ò tí mẹ̀ rárá bẹ́nìkan ṣe ṣe yẹn ó yẹ kó o sì mọ́ ọmọ níra yẹn lọ́wọ́ ni kì í ṣe pẹ́nìkejì ó tún wọlé ó tún ṣe kékeré kẹta. Ìgbà tán wá dé ní Tọ́ndé lónìí ìgbà tí wọ́n á sọ pé ó dààmú á kó fún wọn wọ́n á ní pé ó kéré. Èrò ló kó fún? 4K. Ṣé wọ́n 1000 àwọn ọkùnrin yẹn fún ọ ni? Wọ́n ní 1000 ni máa ń ṣe. Ó dé ọmọkùnrin yìí tó fi lọ. Bẹ́ẹ̀. Kọ́kọ́rọ́ aláte tó ń tàtẹ́ ní owó aláte tó ń tàtẹ́ ní tẹ̀tẹ̀ pọ̀. Ṣé lóòótọ́ ni nínú mọ́tò yẹn ìwọ ló gba nọ́mbà ìmọ̀ yẹn? Bẹ́ẹ̀. Ìwọ dìde. Ìwọ lọ gba nọ́mbà ìwọ náà lọ́lọ́. Ìwọ náà ló wá ìwọ ní ìwọ̀n mọ́ tọ́sọ̀nù lọ́wọ́ rẹ tó ń wá. Kì í ṣe eléyìí lọ gba nọ́mbà. Eléyìí sì ń lọ ni kì í ṣe ìwọ gan àbí? Kì í ṣe ìwọ ló sì ń lọ àbí? Máa dá mi lóhùn o, mi mẹ́ni kankan rí ni yín o, realist lè mi o, màá sọ bí mo bá ṣe rí ni o. Ìwọ ló gba nọ́mbà ìjọ tẹ rí wúmà yẹn nu mọ́tò àbí? Bẹ́ẹ̀. Ìwọ ló lọ bá pé ẹ fẹ́ lọ ọbẹ̀. Ara o, ǹjọ́ ẹjọ́ tí mi àti ọjọ́ chaatì lórí fò. Wọ́n á sọ pé kí ló dé tí mi fi reply wọ́n á sọ pé mi ní data. Kí ló wù ẹ́ lára rẹ̀ tó fi gba nọ́mbà rẹ̀? Òkèlè kájọ máa ń ṣe ọ lásán. Iṣẹ́ kí ló ń kọ́? Yàdẹ̀ rà. Ṣé o ń lọ skul? Bẹ́ẹ̀. Kíláàsì ó lò wà? SS2. Wọn kú kankan láyé ìmọ̀ ayé mọ̀ ti bàjẹ́ tán. Bàbá. O lágbára díẹ̀. O sọ sí ni lẹ́nu ó tún buyọ̀ sí. Bọ̀ ṣé kì í ṣe pẹ́ ni yẹn gan ni first day tán meet yẹn tó fi ń gba nọ́mbà ṣé ìgbébẹ̀ rán ti hypnotize ẹ̀ ṣé ìpọ́n ti fi nǹkan kan sára
to fi so pe a se gbe bag fun yo je wa di angba number ti se pe bi angba number okun le mo je bag lasun so na ni mo nso yi kan le wa nu bag to gbe fun o pe kini le mo gbagbe ele o attract ta lo gbe bag lo gbe ni o lo gbe bag lo o ye kare ni o o ti dada we need to do that o ye kare ni o ah kan si le se olopa ni pinle osun le se olopa pinle osun e ka le o o ye kare ni o osogbo ni abi o ye an lati re ni o eyin olopa a fe wa ri o ni bo lo nbo ni osogbo na are ire sasa eh ire sa okay okay fia okay because to ni beta ti lo momo yi le ni nbo lati ni te eh so story you do go mo so why are you treating me like this as anu means eyan le mi na e ba ju mi lo ejo lo lo bo lo ti do go mo so oh so story do go mo so now igba ti mo ku oni igba ti mo ku on bi ti mo wa yan na mo lo do mo so ta lo gbe mo lo be anti dami lati lo se kini an sha mo lo be ni na fi wa fun mi ni yara kan be ti okunrin kan ko ti wa bo ologun mo so ibi be na ti ba mi okun me o dami nkan sogbo mo so lo wa bo sogbo sogbo ogbo mo so edidi I don't think we can finish this matter tonight and lati ri dami e because ile to mu ise ti kini yo se lara re amo gẹ́gẹ́ laago mẹ́wàá lẹ́lù láti lè ṣe rédíò àgídìgbò 88.7 FM ìbàdàn. It's 10 PM on àgídìgbò 88.7 FM. Good evening, this is the news at 10 on àgídìgbò.